Gbogbo wa mọ̀ pé ìjàpá jẹ́ ọlọ́gbọ́n. Gbogbo wa mọ̀ pé ìjàpá jẹ́ olùtànjẹ. Àmọ́ ìtàn tí mo fẹ́ sọ fún yín lónìí kì í ṣe ìtàn ọgbọ́n ìjàpá. Ìtàn ìfẹ́ ni. Ìfẹ́ tí a fi ẹ̀tàn ṣe àti ìrora tó tẹ̀lé. Ìyàwó ìjàpá ni a ń pè ní Àṣàbí. Àṣàbí jẹ́ obìnrin tó fẹ́ràn ọkọ rẹ̀ pẹ̀lú gbogbo ọkàn rẹ̀, pẹ̀lú gbogbo ẹ̀mí rẹ̀ àti pẹ̀lú gbogbo iṣẹ́ rẹ̀. Àṣàbí jẹ́ ẹni tó ń ṣe oúnjẹ fún ìjàpá nígbà tí kò sí nǹkan kan. Ẹni tó dúró dè nígbà tí gbogbo ẹlòmíràn ti lọ. Ẹni tó ń gbà á gbọ́ nígbà tí gbogbo èèyàn ò gbà á gbọ́. Ní ìgbà ìbẹ̀lẹ̀ kan tó le jùlọ, oúnjẹ kò sí fún gbogbo ẹranko igbó, àmọ́ Àṣàbí ó ti fi pamọ́ oúnjẹ díẹ̀díẹ̀ fún oṣù 6. Ó fi pamọ́ nínú ìkòkò kékeré kan tí ó sì sábẹ́ ilé wọn. Ní òwúrọ̀ ọjọ́ kan, Àṣàbí mú ìkòkò náà jáde. Ó sọ fún ìjàpá pé mo ti ń pa oúnjẹ mọ́ fún wa fún ìgbà ìbẹ̀lẹ̀ yìí. Ẹ jẹ́ kí a jẹun pẹ̀lú ìbáwí. Ẹ jẹ́ kí a má jẹun jù. Ìjàpá wo ìkòkò náà, ojú rẹ̀ tàn. Ó dúpẹ́ lọ́wọ́ ìyàwó rẹ̀ pẹ̀lú ẹnu rẹ̀, àmọ́ ọkàn rẹ̀ wà níbòmíràn. Ní alẹ́, ìjàpá sùn ṣùgbọ́n ó lajú rẹ̀ lẹ̀. Àṣàbí sùn. Ìjàpá wo ìkòkò náà nínú òkùnkùn. Ó wò ó fún ìgbà pípẹ́. Nítorí ìjàpá ojú kòkòrò rẹ̀ kì í jẹ́ kó sùn. Ní òwúrọ̀ ọjọ́ kejì, ìjàpá jí kí Àṣàbí tó jí. Ó jáde lọ, ó rìn títí tí ó fi pàdé ìgbín adákẹ́jẹ́ kan lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà. Ìjàpá sọ fún ìgbín pé ọba igbó ti gbé gbogbo ẹran tí ó ní oúnjẹ tí a fi pamọ́ sílé láti gbé wá sí ìpéjọ ńlá ti ayé. Ẹnikẹ́ni tí ó bá mú tiwọn wá yóò dojúkọ ìyà ńlá. Jìnnìjìnnì mú ìgbẹ̀yìn. Ó dẹ̀ tẹ̀síwájú. Ìjàpá padà sílé. Ó tún sọ ìtàn kan náà fún ìyàwó rẹ̀ Àṣàbí. Àṣàbí sì, nítorí ìfẹ́, nítorí ìgbẹ́kẹ̀lé rẹ̀, nítorí kò tí ì ṣeyèméjì ìjàpá rí, ó gbà á gbọ́. Àṣàbí gbé ìkòkò oúnjẹ rẹ̀ jáde, ìkòkò tí ó ń tọ́jú fún oṣù 6. Ó gbé lé ìjàpá lọ́wọ́. Ìjàpá gbà á. Ó dúpẹ́ lọ́wọ́ ìyàwó rẹ̀. Ó sì rìn kúrò. Ìjàpá kò lọ sí ìpàdé ọba kankan. Kò sí àpéjọ. Ìjàpá jókòó sínú ìwò igi àgbà. Òun nìkan. Kò sí ojú wíwò lára rẹ̀. Àti bẹ́ẹ̀ ó jẹun. Ó jẹ gbogbo oúnjẹ tí ìyàwó rẹ̀ ti fi pamọ́ fún oṣù 6. Nígbà tó jẹ tán, ó wo ìkòkò tó gbófo. Ó wo ọwọ́ rẹ̀. Ó sì mí kanlẹ̀. Ó padà sílé. Ìjàpá padà sílé ní ìrọ̀lẹ́ pẹ̀lú ìkòkò òfo. Àṣàbí ń dúró dè níbẹ̀ gẹ́gẹ́ bí ó ti máa ń ṣe nígbà gbogbo. Àṣàbí wo ìkòkò òfo. Ó béèrè ohun tó ṣẹlẹ̀. Ìjàpá sọ fún pẹ̀lú ẹnu tó ń fọkànbalẹ̀ àti ojú tó ń fọkànbalẹ̀ pé ọba ti kó oúnjẹ náà. Ọba ti dúpẹ́. Ọba ti pè ní obìnrin tó dára jùlọ nínú igbó. Àṣàbí gbà á. Àṣàbí gbọ́ èyí. Ó gbà á gbọ́. Ó nífẹ̀ẹ́ ọkọ rẹ̀ tó bẹ́ẹ̀ tó fi dàbí pé ó dára kí ọba mọ̀ nípa rẹ̀. Ìjàpá wo ìyàwó rẹ̀ tó gbà á gbọ́. Nǹkan ló lọ́kàn rẹ̀. Fún ìṣẹ́jú kan, bí òjìji tó kọjá nínú yàrá, ó ṣí ilẹ̀kùn sí ìrora àti pé lẹ́sẹ̀kẹsẹ̀ ti ilẹ̀kùn yẹn. Lẹ́yìn ọjọ́ díẹ̀, Àṣàbí pàdé ìgbín lójú ọ̀nà. Ìyàlẹ́nu ni ìgbín bá sọ̀rọ̀. Ó sọ pé ìjàpá ti ké sí òun pé àpéjọ ọba ti kó oúnjẹ òun náà. Àṣàbí dúró. Ó gbọ́. Kò sọ kankan. Kò sunkún. Àṣàbí fi orí dáhùn sí ìgbín lẹ́ẹ̀kan. Ó sì padà sí ilé. Ohun tí ó bà á nínú jẹ́ jùlọ ni pé àwọn ọwọ́ tí ó jọ oúnjẹ rẹ̀ ó jẹ́ ọwọ́ tí ó ń gbẹ́kẹ̀lé. Àṣàbí padà sílé. Ó jókòó síwájú ìjàpá.
Ó wò ó fún ìgbà pípẹ́ láì sọ̀rọ̀. Níkẹyìn Àṣàbí sọ̀rọ̀. Ó sọ pé wọ́n ti ń fi pamọ́ oúnjẹ yẹn fún oṣù 6 díẹ̀díẹ̀ fún àwa méjèèjì, fún ọmọ tí à ń retí nígbà gbogbo, fún àkókò ìnira. Mo fi fún ọ pẹ̀lú ọwọ́ mi méjèèjì. Ó jẹ́ nìkan. Ìjàpá la ẹnu rẹ̀, ó sì pàdé. Fún ìgbà àkọ́kọ́ nínú ìgbésí ayé rẹ̀, kò sọ̀rọ̀ kankan. Àṣàbí dìde. Ó wọkọ̀ rẹ̀ nígbà ìkẹyìn. Ó ní o lè tàn igbó jẹ, o lè tàn ọba jẹ, ṣùgbọ́n Ìjàpá, ẹni tó bá tàn ẹni tó fẹ́ràn wọn jẹ, ara wọn nìkan ni wọ́n tàn jẹ. Ó wò ó wọnú ilé lọ. Ilẹ̀kùn sì pàdé. Ìjàpá jókòó síta nìkan. Àsìkò ìgbẹ́lẹ̀ yìí ká, kò sọ nǹkan kan. Kò kúrò níbi tó jókòó sí. Ó kàn jókòó. Àti ní ìgbà àkọ́kọ́ ní ìgbésí ayé rẹ̀, ọlọ́gbọ́n Ìjàpá ò mọ ohun tí ó máa ṣe tó kàn. Ọmọdé kan béèrè lọ́wọ́ bàbá àgbà, ṣé Ìjàpá mọ̀ pé òun ṣe àṣìṣe? Bàbá àgbà dáhùn, bẹ́ẹ̀ ni ọmọ mi, Ìjàpá mọ̀. Ìyẹn jẹ́ ohun tí ó dùn gidi gan, tó sì ju ohunkóhun lọ. Kì í ṣe ẹ̀tàn fúnra rẹ̀, ṣùgbọ́n pé òun mọ̀, òun sì ṣe lọ́nà kan náà. Ọgbọ́n lè ṣí àwọn ọ̀nà kan tí ẹsẹ̀ kò lè rìn, ṣùgbọ́n ọgbọ́n tí a lò òdì sí ìfẹ́ di abẹfẹ́lẹ́ tí ó gé ọwọ́ tí ó dé mú. Àṣàbí ó kúrò nílé Ìjàpá, ṣùgbọ́n ohun kan yàtọ̀ sí ó wà nílé wọn tí kò padà. Ìgbẹ́kẹ̀lé gbígbẹ́. Ìjàpá sì ti gba ìgbẹ́kẹ̀lé yẹn. Ó sì jẹ́ gẹ́gẹ́ bí oúnjẹ tí wọ́n kó jọ. Ìtọ̀ tó ń bọ̀, tẹ bọ́tí alábàápín kó má ṣe pàdánù rẹ̀. Tí ìtàn yìí bá jẹ́ kí o ronú nípa nǹkan kan, pín pẹ̀lú ẹnìkan tí ó nílò láti gbọ́. Ẹ kú alẹ́, ẹ̀yin ọmọ mi. Ìjàpá